kábíyèsí ló rán mi sí yín o. pé kí ni. ọba ní wí fún yín wípé ìlú àwọn ò dùn. kábíyèsí tó bẹ́ẹ̀ kábíyèsí ọmọ tó rẹwà tó bá wọn kábíyèsí tí kábíyèsí máa ní à ọ̀tún o àwọn ọmọ rẹ ń kọ́ o ọmọ ọlá ń kọ́ o ọmọ òye ń kọ́ o. ọlá. kábíyèsí. mo ní ọmọ lọ. kábíyèsí o. inú kábíyèsí ò dùn ó sì mọ̀ pé bínú kábíyèsí ò bá dùn kí ló fẹ́ jẹ́ ìdùnnú àwọn olóyè. tá a bá fọdún mẹ́ta pilẹ̀ wèrè ìgbà wo gan-an la tó fẹ́ jájà báyìí. gbogbo ọjà kan gógó àti ẹnu kábíyèsí wa ní ọdún ìwọ wà ń wí pé aboyún lè ń bí wẹ́rẹ́ àwọn àgá ń tọ́ wà lábòsùn. wọ́n ń wọnú oko lọ àwọn oṣù tó ṣe kàbìtì tó ṣe kàǹkà tí bá gbé lọ fún ọba ó dá mi lójú pé inú rẹ̀ máa dùn. mo mọ̀ pé tá a bá ṣe àṣàrò elédè tá a wá fi epo sí képo mọ kan tó lórí rẹ̀ báyìí tó bá jẹnu kábíyèsí ó dùn. kábíyèsí ta lẹni gan tó mú yín bínú kábíyèsí ta lẹni tó sẹ́yìn ẹ sáà ti mọ̀ mí gẹ́gẹ́ bí balógun lù kábíyèsí ẹ sígun fún mi kí n dà bọ́bọ̀. ìyá rẹ parọ́ mọ́. pé kí ni bá mi. wọ́n lọ kéré. kéré wẹ̀ ibi àgbà bá wà lọmọdé ò ti bá àti pé kékeré labẹ́ ń kéré kì í ṣe mímì fàdìyẹ. ẹ gbẹdùn sọhùn ẹ sinmi wọtawọtò mo nínú mi ò dùn ẹ wá wíwúrò wọtò ọmọ ṣe o ọbọlọ ọmọ tí ń jẹ eru àṣẹ ni agbójú odò lé ò jẹ ní agbá ọmọ wa sẹ́nìkan ládùúgbò bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí tí yóò mú inú ọba dùn